Jákọ́bù fún àwọn ẹran ìyóò fún ṣe ẹ̀bùn fún Ésáù ránṣẹ́ síwájú. Òun náà sì sun ibi ìdó náà alẹ́ ìjọ náà. Ó sì dìde òru náà, ó mú àwọn ìyàwó rẹ̀ méjèèjì, àwọn ọmọdọ̀ rẹ̀ obìnrin méjèèjì àti àwọn ọmọkùnrin rẹ̀ 11. A sì kọjá ìṣàn odò Jábọ́kì. Ẹ̀yìn ìgbọ̀yọ́ gbá wọn kọjá odò náà, ìyóò sì mú gbogbo ohun ìní rẹ̀ ká ẹ kọjá. Ó sì kú Jákọ́bù tè. Ọkùnrin kan sì bájà títí di àfẹ̀rẹ̀mọ́jú. Ìgbẹ̀yìn ọkùnrin náà rí i pé rí òun ò lè jẹ́rìí fún. Ó sì gba ibi iye ekuku ìtàn gbé bẹ̀rẹ̀. Ekuku náà sì yẹ̀, ìgbẹ̀yìn ń bájà. Èyí náà ọkùnrin náà sì sọ fún Jákọ́bù pé rí, fún mi sílẹ̀ fún máa lọ, ìtorí pé rí ilẹ̀ tí í mọ́. Àmọ́ Jákọ́bù dáhùn, á sì sọ fún pé rí, ìní fúyẹ́ sílẹ̀ fẹ́ lọ, bó ò bọ́ wúre mi. Ọkùnrin náà sì béèrè ọ̀dọ̀ Jákọ́bù, á sọ fún pé rí, kí lè orúkọ rẹ̀? Jákọ́bù sì dáhùn, á sì sọ fún pé rí, Jákọ́bù. Ọkùnrin náà sì tọ̀tọ̀ sọ fún pé rí, àti sẹ́yìn lọ ọ̀tọ́ ní pé orúkọ rẹ̀ yí Jákọ́bù, àmọ́ Ísírẹ́lì lọ́mọ máa jẹ́. Ìyó túmọ̀ sí ń bá Ọlọ́run jà, ìtorí pé rí ọba Ọlọ́run àti àwọn ènìyàn jà, á sì ṣẹ́gun. Jákọ́bù sì béèrè ọfọkùnrin náà pé rí, mọ́ bẹ́ẹ̀ jọ fún mọ orúkọ rẹ̀. Ọkùnrin náà sì dáhùn, á sì sọ fún pé rí, kódé yóò ń béèrè orúkọ mi. Ọkùnrin náà sì wúre fún Jákọ́bù ibẹ̀. Jákọ́bù sì pe ibẹ̀ ní Péníẹ́lì, ìyó túmọ̀ sí ojú Ọlọ́run, ìtorí pé rí ó sọ pé rí, mo rí Ọlọ́run ojúkojú, mo sì tó wọ̀ ọ́ yè. Oòrùn sì ti ń yọ, ìgbẹ̀yẹ Jákọ́bù ń gba ìṣàn odò Péníẹ́lì kọjá, ìsì ń tiro ìtorí ìtàn rẹ̀. Ìtorí náà làwọn ọmọ Ísírẹ́lì fi jẹ ìṣàn ìyówọ̀ ibi ekuku ìtàn gbé bẹ̀rẹ̀ títí dèní, ìtorí pé rí ibẹ̀ ni Ọlọ́run gbé gbá Jákọ́bù.